koríjẹ ògbó. Jù wọ́n lọ ní wípé ó ní kó gbọ́ bí olúgbogbo ti gbọ́. Ó ní kó gbọ́ bí olúgbogbo ti gbọ́ nínú owó, nínú ọlá, nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ kúkú ni. Olúṣọlá ọmọ wọn nílé Àdámọ̀lẹ́kùn. Mama Rose, Mama Bísọ́lá, Mama Esther náà ni mo ń pè lọ́wọ́lọ́wọ́. Ilé ló bá wà ní owó dẹ́kun, ilé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀. Yàrá ló bá wà ní owó ọkàn lé o. Jù wọ́n lọ ní ìmọ̀ káfí àbọ̀ òtítọ́. Ó ní káfí àmàbọ̀ ọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí ń tọjọ́ bí lónìí. Ó ní ìdílé àwọn kan tó fẹ́. Ó ní ìdílé bàbá tó bí ọlọ́mọ. Olúṣọlá jẹ́ ẹlẹ́ o. Jẹ́ ẹlẹ́ àwọn tó bí ọlọ́mọ. Ẹ̀pẹ́ nílé o. Ẹ̀pẹ́ nílé àwọn tó bí ọlọ́mọ. Ọmọ onígi mẹ́ta ní bèbí. Ìkan ń sowó, ìkan ń soyún. Bébí kan tó kù ní sálárì ìbàbà ìjọ ní sálárì ìbàbà ìjọ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ oníta èjì ń gbá, ẹ̀rù ń gbá, ọmọ ń gbá. Wọ́n ní kọ́mọ mọ̀mọ́ gbọ́mọ. Wọ́n ní kọ́mọ màmá gbọ́mọ ọmọba onídẹ́sẹ̀ bí ẹ̀rù ńlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Bébé yìí lọmọ alówó ẹ̀rú mọ́mọ́ àní tẹ̀ ẹ̀kọ́. Alówó ẹ̀rú mọ́mọ́ àní tẹ̀ ẹ̀kọ́ ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Nílé àwọn tó bí ọlọ́mọ. Ẹ̀pẹ́ nílé o. Ẹ̀pẹ́ alára ọmọ ogun mọ́dẹ́dẹ́. Ọmọ afẹ́jayẹja. Ẹ̀pẹ́ ọmọ olókun àbàtà. Ọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́. Olúṣọlá ìwọ lọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́. Òbí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sápò ẹni. Èyí tí ò fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú ugbó. Ẹranko búburú wọn máa róhùn mú jẹ. Nílé bàbá tó bí ọlọ́mọ. Olúṣọlá o. Mo ní òun mọ́ gbọ́dídù ẹnu mi. Ta ló lẹ̀ lómi lẹ́pẹ́ yín o. Mẹ́bẹ́ ilẹ̀ làbàtà bútú bàbá omi kó mi. Mẹ́bẹ́ ilẹ̀ làbàtà bútú bàbodò òkodò lẹ́pẹ́ alárọ̀ ọmọ ogun mọ́dẹ ẹ̀dẹ́ o. Ẹni bàbá yín dẹ̀ pẹ́ o. Wọ́n lẹ́jà lẹ́ ń gbélé wọn lọ́wọ́. Ẹni tí ò bá yín délé ń kọ́. Wọ́n lẹ́kùn gbẹjà lẹ́ ń gbélé wọn lọ́wọ́. Olúṣọlá mo bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mọ́mọ́ ṣe gbé kùn gbẹjà lé lọ́wọ́. Ó tún yá o. Mo ló yá lé àwọn kan tó fẹ́. Olúṣọlá jẹ́ ń bọ́ délé àwọn Martins. Ẹ̀pẹ́ aláàrẹ ọmọ ogun mọ́dẹ́ẹ̀dẹ́. Ọmọ afẹ́jayẹja. Ẹ̀pẹ́ ọmọ olókun àbàtà. Ta ló lẹ̀ lómi lẹ́pẹ́ yín o. Bébẹ́ pẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀pẹ́ tún nílé ọkọ tó fẹ́. Ẹ̀pẹ́ ní Martins. Ẹ̀pẹ́ aláàrẹ ọmọ ogun mọ́dẹ́ẹ̀dẹ́. Ọmọ oníta èjì ń gbá, ẹ̀rù ń gbá. Wọ́n ní kọ́ mọ̀mọ́ gbámọ́ ọmọba oníjẹ́ṣe bí ẹ̀rù ń lé àwọn kan tó fẹ́ o. Ẹ̀yin lọmọ alówó ẹ̀rú máma ní tẹ̀ ẹ̀kọ́. Alówó ẹ̀rú máma ní tẹ̀ ẹ̀kọ́ ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Pẹ́lọ́lẹ́dẹ́ làkàn ẹ̀yin lọ́lọ́run fún. Omi ò ṣe é gbé lọ síbì kan. Ọ̀sà ò ṣe é gbé lọ síbì kan o. Ẹ̀pẹ́lọ́lẹ́dẹ́ làkàn ẹ̀yin lọ́lọ́run fún. Ojú tó fi wòrà lójó. Òní kojú ọ̀hún tukùn làgbòrò lọ lórí ọmọ, lórí ọkọ̀, lórí ẹbí, lórí ara láti elédùn òmárè. Olúṣọlá o. Mo sọdún ọdún yìí. Tó bá dá mọ́dún, tó tún dá mọ́dún. Kájọpọ̀ ikú dẹ̀gbẹ́ ẹ̀yà ni. Òjòjò ní ṣòwò kó má lè ní ọjà. Kókókó lára wọ́n sì máa lè. Oúnjẹ wọn mọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́la láwùrà bí o. Ọlájì wọn ló ní ìmọ̀ kì ó méje lẹ́jọ́. Ó ní ìmọ̀ kì ó mẹ́ẹ̀sọ̀ mẹ́wàá. Olóòkú ọjọ́ ọ̀dùnkò ní. Olóòkú oríire tó ní. Ó ní koríjó òjò, koríjó òtọ́. Koríjó òtúbọ̀ jẹ́ wọn mọ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ o. Ò ní gbélé wo ọ̀rọ̀ òde. Ò ní ṣìlẹ̀kẹ̀. Ò ní tójú àgbà mọ́lẹ̀. Happy birthday to you o. Olúṣọlá aya Martins, a good mother-in-law deserves mother. Ìsọ̀lájò wọ́n ní wí o. Ó ní kó o tún ta mọ́dún nínú owó nínú ọ̀la. Ó ló ní kúbáì láti Elédùmarè. Ó mọ ọbẹ̀ ní ọbẹ̀ ní bẹ̀ṣù rán àtẹlẹsẹ̀ wọ́n ti máa bẹ̀rẹ̀ wò. Ọdọọdún láàárọ̀ orógbó. Ọdọọdún láàárọ̀ ọmọ òbí lórí àtẹ. Orí rẹ̀ ò ní burú. Orí adìyẹ ò ní burú títí kó yé dúdú. Ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dẹ̀. Àṣèyí ṣá mọ́dún o. Àṣèyí ṣá
lọ́dún àbíàmọ òtítọ́ àbíàmọ lọ́jọ́ ògúnlé àbíàmọ àbọ̀ ọjà gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀ Mama Rose Mama Esther Mama Bisola happy birthday to you oh happy birthday to you oh àṣeyí ìṣàmọ́dún oh àṣeyí ìṣàmọ́dún oh àṣeyí ìṣàmọ́dún.